eh ni pe mo pe tin to de loni kaya be temani suki kini kan lo mo da mi duro se oyinbo lo soro to powe woni gendarius attestation is a lucidilus tutuomi which in an act of affinipenism formulated the Golios totality especially when the agenda part of the famous bungaga may relate his insumious ihimity provided the sadic can be flushed or gamishiate out of such as dalios and aglomania and kipanki Badi magulu yoru. Yo bagulu mani ambeni. Sekele bani. Eh Olorun mo dia sori buruku. Se ba me. Ki sadua baba ki si sadua e address awo. To. Ku sori te gbe dodo won tin won ni bo lori se. Ore mi lo ni ndakun ki won lo bayawo bodo un bebe latodun meta ten ti ko le o. Ko pe ki gboran asimo rojo wewe. La ba de be mo ba lanu koto. Boda. Eh be wo temi e wo tolorun. E gba yawo yin pada. O na o ti kogbon laare odun meta te fi ko le lai bebeun awu ngba ti ki se were to ba jobirin mi ni yo ti don se ku se kalu sugbe leyi onran ni wa be yin lo se osu fodidi odun meta o tin to le ole odun ni dale re ami oje yo da fun to so e ti fi owo otun ba omo wi e fowo osi pamora o bo da re mi ni e se gugu eyin agbalagba You see, Mutini ni gba ya junior pada. But I feel so much honored. Ngba ti mo ri president being Adeboye fun otan lori ijoko. Mo gbebe mo gbebe. But e ba mi wonu yawo mi ko ye tojomo. Whereas mo si shop fun e ta ni boyo ni se ni. Olorun sa lu ofun. To the extent pe bi mi pelu yawo mi ba sere ife nu ile ato. Bi mo saju aso. O je ki le mi wa extraordinarily porous. So ko ju be lo e se so far te de ti le gbe moto nla wa lo ba mi ko eru e wa no problem lo ba gbe eh moni mama junior so ti gbo nisin awon bo oda ni olu ti ati to bo oda gbe nga e se ki le tun fe so bori mi o ba ku mo ti gbe ko odun meta ni exile life oju ko mo mi mu ma so fa o iya o je ologbon iya o je ologbon tani teacher mo ti gbon to moni oda e ja lo atemi o atun atore mi da ba ku oko da nlo yi ba ti nlo la ri ore mi kan atawon ore ti e na mefa ti mi omo won ri won ba pariwo pata duro gbe ba ses ma pe mo nice ah ona oko ajagbe le gbe lo ni danfo ni ona bi ko duro ba le mo ba duro gbogbo won ro wole da tun lo yi ba si nlo o gbogbo wa ti dake o e kan na ya o bodo re mi ni Oga ese oboda gbenga mo ni o Olorun a ba mi dupa oju mi ri la ba koju si ore mi ah sugbon boda o egbon ya ma binu inu won le nti wa ro mejo pe mo tojo wewe yi o be gan kan loro ri o seri la rojo na ngba ti mi kokko ri egun lori table mo wa ri eyin meji tojo teyan ara mi babu ma so mo ni ya ori okure to tenu e na ni mo ri ofo re nu ti ba ni mo ri agbenigbere pade olokun mo gbere pade olokun mo agbenigbere pade olosa mo gbere pade olosa mo e ri je ni gbere pade olu mo gbere pade olu mo oni fa bi fa guru fa to fun mi lana oto ori gbigbe ni wonje ko tutu ori gbigbe o wa lo re wonje wa fe mi lagbaje omo lagbaje na le la kaisa mbo lori mi ba dide je peye owo gbona emi elemi emelemi lana nu ile sigidi nko sigidi omo si ka kiri ara bayi lo mi e wu boda boda e ri baba olowo egbe ile wa un eyin na mo egbeyin lora si gidi pa eyin se mo ko won ja se mo ko won ja sile njo kan mo wa taji la yin o mi mo ri boda yin wo ah boda egba mi iwo ko legbon yin wa ti mi sere titi ti wa popo bi gbe yan ba nka samu ani njo kan na dadi yin agba wa latoko baba ni olona baba yin sokoto won ti ya ni bi ide bayi te wa wo gugu ra ra baba ni le yin oko o ti nsoko owo si ti lowo awon mo wa ro si ku pe ya njo ni si fun baba buruku ni 10000 pe ko fi tun lese amo eyin na sa mo pa mo baba yin wa mo ta pulu mo je ti se pe baba e ti fowo ta pulu bo yen o si hu gbo inu osu na ni aju an dadi si teli fun ko mo ba ya la te se agbe koko ileyin o to gboro oko ru na soro hun ko se nto gbo ati ta mo yin na se gbo ta mo yin te na se si na pelu kan di mechanic dankun abe gbo si ah igba mi se ri te gbo yin ba ti mu ti o de bayi da ba ti yo la le bina ku ija ni gbogbo ile ni o mo baja mo ni sa mo ku ba emi ke wa fọlọpa ku ayinu ile ipejọpa ni gbo ko bayi abi mo
I'm a neighbor. I'm a neighbor. Olorun ga to njenu abe olorun o se to n to to baun